Ah! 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 Ah!
ate tutu temi na a se ko bayi lo fenu so le bi oko fenu so bebi o ti wa da baun daju daju a ku tin pe la re nwo le olohun yi ati gba to ti dase wa gbegbe wa le bo wo ti fin ti o ti gba mo oh paro bo se ri gan lo wi o ki si se o Sorry, you ready? Sheba and Lozeri? Taba till Sheba. Ah. Go see your room. I get back in bad humor about the Milan. I will call God or Dali. I will. O say, well, she will. O da. Go see your room. Okile. Okile. Paul aussi so fun Jonathan omo re ati fun gbogbo awon iranse re pe ki won ki o pa David ṣugbọn Jonathan omo Saul feran David pupo Jonathan si so fun David pe Saul baba mi n wa ona ti pa o nje ki si ara re titi di owuro ki o si joko ni bi koko ki o si sapamo baba emi o ehe mo ni mo lara wi pe awon eyan meji kan bo lati wa doju ija kan mi doju ija ko mi be awon eyan meji be won si ba Jesu lori ijoko ah eyin ese keta emi o si jade lo emi o si duro ti baba mi ni oko na ibi ti iwo gbe wa emi o si baba mi so nitori re eyi ti emi ba si ri emi o so fun ele ni o ah alafia ni fun yin o e kaabo e majemu o si suri ba mi gbe ijoko wa kan wa le jojoko e ma jora yin lenu woli abi kin won tin pe o aisa le jore o awe isa le gbe otania Yo sa toru si ni Baba ki le se mi ki mo se fun yin Eh e ta ri ni pe koko ose se dori abi be si ni gege sajoji orun ama won ni bile kan ba ntoro o ma le be ni ti dagba o si re lati igba to ti dagbegbe yi la fe fe buruku ohun tin fe agbebo ebo ofin a se tutu koda eyi wo ila si ba nbe o wo ni o wo la ba nbe o emi ba wo oro yin o gba be kan ye mi ede e san laarin e je o ye mi da so raye o ah ko le yi o ah ebi lati inu re bele je ko gbo dada awa le ledu agba ko so agbegbe atadugbo ile lowo be ni aye nbe lowo wa ati igba to ti dese wa gbegbe yi lati sakiyesi a sakiyesi a mo ni a mo ni won ti ta lolobo wi pe won lo wa nbe bo se de bayi a fe fi agbegbe yi ti yi pada a si ni a wa ki olorun so gbo oye eh se ohun te n gbiyanju ati sonu eh ta n sonu ta n sonu oro yin sese yi mi ni eh enle o eyin wa mo pe ni alagbara meji o le ijoba ni agbegbe kan le kan na ni eh ah eyin o mo pe enike je meji laba alade ni se ni to nkan te fi wa ko we wa baba mi ko ti e wa ye ko ya mi lenu nitori okuku ati imole won le jojo sibi kan na be si ni okuku o le bori imole e wa gbo mi daada o wi wa mi si agbegbe yi eto ni olorun ni o olorun gangan lo to emi wo le olorun wa si agbegbe yi ke si tun gbo mi daada oruko olorun n le mi o gbega ju gbogbo oruko agboro olorun le mi o se dansa ki re ju gbogbo agbara ni agbegbe yi o ko si sin ti enikan kan le fi mi se nitori pe wòlé ọlọrun ni mi wòlé tó dú lórí òótọ àti ìwà mímọ nítorí pé ìwà mímọ jágbá lọ ẹ wá gbọ
Béèyàn bá fojú di Májèlé dandan ni yóò jẹ̀wọ́ o. Ó di dandan. Torí afẹ́fẹ́ kan ò ní fẹ́ kó bohun gbẹ̀dú. Ó ṣe wọ̀. Ìgbẹ́ ò sì ní kún kó borí òkè. Òkè ní ó borí ìgbẹ́ nílé lóko ìkeke báyìí nílé kegi ìbẹ̀bẹ́ ní borí àwọn ìlú. Bẹ́ẹ̀ ni o. Wo ètò ọ̀tẹ̀sẹ̀ bọ̀ yìí ọ̀kàndínú yọ. Dandan ni. Torí wọ́n ti sọ fún wa pé Ọlágídí. Ọlágídí lóòótọ́. Ojú rí ó sì rí màbo. Bẹ́ẹ̀ ni. Ojú rí ó rí màbo. Tó wá gbélé dáadáa. A fi ọmọ pàrà bá bàbá o. Ẹni a bá sì bá ná bàbá ẹ̀ máa bá. Bàbá ní í ṣe. Bọ́ ọ bá dán wo. Bàbá ní í ṣe. Ọ dọ̀tán. A ní a wá kí ọ̀n lọ ni. Sọ gbọ́. Wà táwọn sin wẹ́rẹ́ rẹ. Àrídì Jonathani. Jonathani sì sọ̀rọ̀ ẹsẹ̀ kẹrìnládé níbi àkàrà. Ó fara mọ́ Ọlọ́run Babalọ́lá. Ó fara mọ́ Ọlọ́run Apostle. Ọ̀nà yẹ̀yí ẹ ní ó mọ̀ fara mọ́ Ọlọ́run Babalọ́lá. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi ìdákẹ́rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan. Nítorí tí ìwọ́ wà pẹ̀lú mi, ọgọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ dá òróró sí mi ní orí. Ago mi sì pọ̀ àpọ̀n sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tà mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé àti láéláé. Àmì, àmì, àmì lórúkọ Jésù. Ọlọ́run má jẹ̀mọ́. Omi yìí, ó di omi agbára. Omi yìí ó di omi iyẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa. Àmì. Ọmọ májẹ̀mú Ọlọ́run. Májẹ̀mú. Báwo ni? Ó ti tó àsìkò láti já àwọ̀ ẹwà. Wọlé lọ kó o já. Jájá àwẹ̀wà, ká lè mú mi yìí. Bàbá mi, kò sóúnjẹ kankan nílé. Àmọ́. Kò sóúnjẹ lékẹ̀. Bẹ́ẹ̀ni o, kò sóúnjẹ. Ṣùgbọ́n Ọlọ́run tó pèsè fún ẹ ojú ọ̀run yóò pèsè fún wa ní orúkọ Jésù. Àmì, àmì, èmi mọ̀ bí kò sóúnjẹ ń lè. Tọ̀, já bu gàrí sómi. Ká da gàrí sómi, láti ẹ̀ tún fún mi yìí mu gàrí òní, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ọlọ́run ó máa bọ̀kú iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n bàbá mi ṣe ti gbàgbé ni. Gàrí ti tán látà náà. Jù sí gàrí ńlé. Wòlíì Ọlọ́run, ẹ ṣe mo dúpẹ́. Òróró yín ò ní gbẹ. Ọlọ́run a máa wà pẹ̀lú yín. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́. Ọpọlọ yín ò ní dàrú. Ẹ ṣe dáde. Àmì arábìnrin Ẹpẹ̀lẹ́. Gbogbo àdúrà tẹ́ ń ṣe fún mi náà ni mò ń ṣe àmì sí. Ṣùgbọ́n tí n bá ní kí n wò dáadáa, Májẹ̀mú. Èmi ò rò pé mo dá ojú yín mọ̀. Mi ò ojú yín kò ju ẹni mímọ̀. Wòlíì, ẹ lè má mọ̀ mí délé. Ṣùgbọ́n Ọlọ́run ṣiṣẹ́ ìyanu kan ní ayé mi láàárọ̀ yìí nígbà tẹ́ ń wàásù. Bẹ́ẹ̀ni. Kí Lọ́lọ́run ṣe o? Ó ti pẹ́ tí ọmọ mi tí ò ti lè ríran kò síbi tí mi ò gbé dé. Nígbà tẹ́ ń wàásù ní ojú títì láàárọ̀ yìí. Ẹ wí pé ẹni tó bá ṣàìsàn pé kó bomi sílẹ̀. Lóòótọ́ inú yàrá mo wà mò ń gbóhùn yín láti ta mo ṣáà fi gbàgbọ́ mo fi ṣé ẹ wo mo bá fún ọmọ lómi lójú ẹ̀ bá là. Àlèlúyà ògbó ní Fọlọ́run lókè ọ̀run Ọlọ́run ń bẹ bí ìtàtijọ́ àwala ò sí bàbá bí ìtàtijọ́ Olúwa ṣe. Wòlíì mo ní kí n má jẹ aláìmoore wọ́n ní ẹni tó bá mọnú rò pé ó yẹ kó dúpẹ́ mo wá ní kí wá dúpẹ́ pẹ̀lú nǹkan kékeré ọwọ́ mi. Owó. Bẹ́ẹ̀ sá. Owó Ọlọ́run gangan ní ń wòyàn sàn. Bẹ́ẹ̀ sá. Ọ̀fẹ́ la sì fún yàn
ofe la fun yan ni agba lati gbadura fun yan ki wo san ko sele nitori na e ma mo wo yen lo a ni le gba lowo yin Olorun ni ke ki Olorun ni ke dupe fun e mo wo yen lo sabi en binu ni abi o kere e je en fi si iro in se ki bi a tori po kere abopo ki se se pe tori pa ni to po ninu le ama e ma mu lo kaje ejo egba e ma wori ejo egbo wo yi ibukun te rigba abayen kale iwo so yen abayen kale ami o ese o ese o e kaabo majem bomi yeyi wonu le baba o baba jigbon baba akulo Ojide leni baba baba bo lo baba oro ri ba se wo e bo lori baba o ya mi lenu ko gbowo lowo mi gba o ko gba gba lowo mi o ya re ni okun ta de fa paru agilinti lo mu erin o gba be iru okunrin wo ni ewu ile olorun koda mi mo bi to ti ri agbara ti won koda ajo tese gbonu iwo ma lo oba mi ku owo baba iyan to wo Oh, ma gba leju ora. Oh, gbodo gbowo nsule panko. Please subscribe. Mo ki gbogbo wa ku pade. Mo nnu mi dun pe a de pe wa, a wa gege bi egbe igbimo egbe kan lagbegbe yi. Inu mi dun gan. E se lopolopo, e se gan. Nti mo tori e pe wa. Oni nipa ajodun dun kewa kan ni agbegbe yi nti a ba se ti gbogbo o tun fi dun ju tateyin wa lo ben oni mo to bi e pe awa gbimo si personal mo ki wa pe ya ko pade o e se goruko Jesu Christi pade yo ni baje ami e ti o baje Olorun oni jo wa bi ami Jesu ami gbo lati mo pe lai si tagiri awo wu ajodun ta ba ti o dun ti keke o kan si ti o dun ti o larin ni ti o si remu a mo pe ajodun na oni lo wo be ni a ni lo wo ba si ri owo a ka wa gbiyanju kari pe a buwo fun omo ijo kankan be lelepe jegbe lo gba to gba kan buwo gidi fun won owo nla ka bu fun won e ri pato dun ki won ru wa be ni ki won ru owo wa won ru wa be ni ki won ru wa ni gbogbo àwọn ọkùnrin lè dá ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá àwọn obìnrin wa ẹgbẹ̀rún márùn-ún márùn-ún àwọn ọmọdé kankan ẹgbẹ̀rún méjì méjì àbí pọ́sọ kẹ́lẹ́ pàtó délé kárí. Jẹ́ ká ní sùúrù ẹ̀yin pásítọ̀ mo wò pé owó yẹn ti pọ̀ jù bẹ́ẹ̀ ni ìdí ni wípé ẹgbẹ̀rún mẹ́wàá ọkùnrin ẹgbẹ̀rún márùn-ún obìnrin ẹ wá láwọn ọmọdé àwọn kan máa sọ ẹgbẹ̀rún méjì méjì. Ben ni suru o woli se wo nikan ni so fi pipe se eni o tete deri lajo jaye re pastor dele ejo eje ka ni suru kini eje ka ni suru fun e gbo mi o ko se nti o le sasise nu wa o ben ni papa julo nti opolopo eyan ba lo nba fun amoran pastor nata oro buruku le so ngoru enu ina e ta won eyan lo nba se fami ro yo lo wo si lori tuwa na ni sa wa no ni pe lori ni e so pe o la lejo kan o se kini kan awa gan si se ya no bo se nse ejo e ma bilo e ni suru se ri ko sen ti o le sasise o be ni ko sen ti o le sasise pa pa julo awon to ba ti e je pe opo eyan
won ma nwa fun sodo won fun igbani nimoran tabi fadua bi woli yi so ti ye yin be ni e je ka ni suru pelu won pastor nathan e wo be se nsoro ngoro enu eduna sodo won o pe awa ni se fa mi ro yin olohun o si lori wa ni abi o o gba lejo sawo o sise iyanu bo se nse ni o la lejo o se gba o sawo se tori e no fi raye ti wa bayi iru ran dara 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 wo lele to je ko ta fa mo se mi o ni raye mo what is this nonsense e ma binu iru re o ni waye mo ko ya ma wa waye mo ni o je wo nikan ni gbogbo gba eyan na la wa ta wa nbi a le ma duro de ni gbogbo gba won ti e ma binu won ti be wa pe ka ma binu e je ka dariji won e je ka dariji won gege bi nkan ti mo nso lo nipa ti oro ti ajodun e wo emi a mu wa gege bi aba ati moran ti ma de fe ka gba wole wi pe e je ko ni ka luku ko si bagbare ba se mo e je ko bu wa gugu wa na la mo bi lu se ri inira ti poju e tun ma je ka finira kun inira pa won yin fun awon eyan ka ma fi kun inira fa awon eyan e wo e je ki won se bagbara won ba se mo ma kan ro wa gege bi awa ta je igbimo wi pe ki a lo ka lo ba won pastors egbe wa na ti won wa lori ijo wi pe ka so fun won ki won bere se ma da owo ajodun ki won so fa won mo ajodun kon bere se ma do owo ajodun o se se kolorun gbe bo se se de gan ko wo to wole ko tu poju ye ta lero lo se mo e ma je ka fara ni enikokan ilu ti ni o ti fara na won eyan itura lo ye ka wa ranse olorun ka busi so ti adara fun wa lagbara olorun ami pastor nata tori ajodun ma lo ni o ajodun atan so ti ye yin so iyen ni mo fe ka ro pastor nata mo gbo wo nkan te so patapata o sugbon eran si pe owo ni keke irere oni ka mo fun o le ka mo se kankan ni isin eran ti pe ka jodun to le dun ki gbogbo to le kan si ko to dun ko to la rinrin e mo pe owo se koko nbe sugbon mo ti gbo nkan te so je ka mu pade wa si dani duro e je ki pastor Caleb ki mo gbadura fun wa o ya wa lo o ko Jesus ni Jesus. Kí ló ṣẹlẹ̀? Ẹ padà sílé. Ká padà sílé. Ṣé o wà òkè ṣá? Ta ló wà ní ẹgbẹ́ tó ń sọ ẹ̀kan padà sílé? Ta lè lè fún ṣọ́ gbà mí ta lè lè. Kò yé mi náà ká àti ẹmọ́rún kẹta bẹ́ẹ̀ sọ sílé báyìí pẹ̀lú ọmọ kékeré aṣọ náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí la rí gbọ́? Ẹ̀yin méjèèjì. Mo ti mọ yín, mo ti ka yín. Mo rí wípé ẹ fẹ́ lọ bá yí ọmọbìnrin tí ò tí mọ ọkọ rẹ rí jẹ́. Ẹ tètè padà kí ẹ mọ̀ bá kábàámọ̀ ìgbésẹ̀ tí ẹ fẹ́ gbé yìí. Báwo ló ṣe mọ̀? Kò sí ohun kan tó ṣókùn kò sí Ọlọ́run. Ẹ má ṣe ohun tí ẹ ń gbèrò láti ṣe. Ẹ padà sílé o. Ẹ padà sílé. Bẹ́ẹ̀ni ẹsán ọjọ́ kí ló ń ṣe ẹ́ ká padà sílé. O dẹ gbé wa ká padà sílé. O bàjẹ́ gan, o bàjẹ́. Ṣé àwa nu ẹgbẹ́ tó ń pàṣẹ fún wa pé ká padà sílé? O lágbàǹlé àbí? Mo ṣe jẹ́ra máa lọ ilé o gbádùn jọ. Ẹ ń bọ̀ sun. Ó dà pé èmi nílé lẹ́mọ́. Màá ní láti padà sílé. Kí ló ń ṣe ẹ̀ fún ṣọ́? Kí ló ń ṣe ẹ̀? Ṣé eléyìí ló fẹ́ máa gbọ́rọ̀ ẹnu ẹ̀ ni? Ó yẹ kí wọ́n náà ronú náà. Wọ́n náà gbọ́ nǹkan tó sọ. Òkè, báwo ló ṣe mọ ibi tá à ń lọ? Àti pé báwo ló ṣe mọ nǹkan tá a fẹ́ lọ ṣe gangan gangan? I think now. Kí ló máa ń ṣe ẹ́ tó máa ń ṣe ní bọ̀lọ̀? Kí ló o ti lọ yẹn? Fún ṣọ́.
sorry nkan to cause by swa sorry mo ma je ko mo o de ma lo bi ti mo so e ma lo be ma de nkan kon de ni se mi ti ko ba de wa sele nbe wa ri pe wo lo ma jiya e o ya ko si ko waju mi pada sile ko waju hold on pada ko pada aja ti o so ko ni gbo fewe olode kilo ba se pastor Nathan yi na every time you dey ma gbe woli olodun yo ma gbe le wa lori ti e gan ti fe poju gan ta lo yan loga wa gan na eyin na ti ri eyin na ti ri mo fi gbogbo okan mi ati emi mi ko le rara kunrin woli olodun yen se omo nikan ni ah okiki e ti wa nkan ka kiri bayi gbogbo bi kibi na ti npe bayi nisin won mo fe ran se wa na mo bayi ka mo de ni igbagbe o daju wi pe pastor Nathan ni fe woli yen gidi gan a de ni lati tete wa nkan se si te pe ati pastor Nathan ati ara ilu won ko re ra le otherwise e ka san o yes sir e jo seyin ni woli olorun emi ni woli olorun woli ti o duro lori otito ati iwa mimo nitori pe otito ati iwa mimo jagba lo okay e wo mo tin long ati ri yin lati jojo yi and mo fe ki e satona mi ninu oro Olorun tori mi na fe gbona ninu Oluwa mo fe gbona dada idi niyan ti mo fi toyin wa ah e fe gbona ninu Olorun beni kile e wa ni ki e wa ba mi lati wo kini kin ba yin se mo fe ki e je atona mi ninu oro Olorun ah bi baba fun o beni e ti gba ah eti awon ele bo man pe ni mentor exactly joko thank you mi wo die thank you wole se ko si o ara ko si nkan kan okay jesus christi ni oluwa Benny, atolu bala. Gbogbo n te so na ni mo gbo. O si da. O da amo. La koko. Benny. Mo koko gbudo gbadura. Lati bere itoni lowo Olorun bi Olorun fe be. Of course, mo ma fe be. Mo gbadura pe Olorun so fe be o. Elekeji ni pe ki n ti e to ni n o ti e Olorun so abi gbadura fo Olorun o ni awon nkan kan te mi gan gbudo koko so to je wipe ti yen ba si wa nibe mo le ma le a se nti e fe ikini ni pe imura yin emi o fowo si emi o fowo si bo je se pe e fe jejina nu Jesu e kun gbogbo ete te kun bayi nisin a fe ma rira wa nu ete yen e wo ju yin bo se o se dudu e wo ikini te gbe se TV wili e wo nta e wo bi ti gbogbo owo e wo be se kun ese ndu e wo bi ti skirt yin de emi o le fowo si awon kan ba won awon imura ba won imura Jezebeli ni no not at all woli fashion no man pe and of course awon pastors yawo pastors wa won ma wo ru e and even in church mi won ma wo there's nothing wrong with it fashion ni emi o pe n to n se abi n ta won pastor yin se buru o onikaluku lu mo Olorun to gba woli Olorun le mi so ti yo nisin olukaluku lu mo n to gba lodo temi emi o fowo si emi o fowo si n te awon eyan kun sete emi o fowo si keyan wo aso ko ma de koko se ara re ko ma fagidi joko ma se ma fowo bo bo ti fowo bo fowo bo emi o fowo si pe keyan ma wo wo bi ta so de nisin oh off shoulder no man pe off shoulder wa gbo mi dada yato si ko mo fe ba Olorun soro
iru e yi o se fi somo fun woli nitori pe beyan ba fi iru e somo fun woli o se se igbe woli isubu o ke le se bo je me le duro so nitori na mi o fowo si to ba je pe olodun ba fowo si to si je pe olodun so pe ko ri be awon nkan ti mo so yen lu lo yi pada patapata o ta woli. And to be sincere, mo wa kin ni jo mo se ni ni kin submit ni. But to ba ti je pe e fe gbogbo dressing, I am ready to change. Ma change. Aha. Koko lo yi awon eyan pada na. Ko mura bi omo si o ni gangan. Ko imura re ko jo tomo Olorun ko ma jo ta won ma ye igba na. Aha, la wa mo boya eh en to bere un yo se se abi o ni se se. What do you want to go? Rose, Lori, come here. Rose. Benny, sir. Leo, you that phone. I'm me, sir. Okay, I'd love to be on my way now, sir. I'm Wole Eka so. Vicky, would you? Vicky, Victoria, would you? Victoria, would you fall upon the room to make what I mean if me if Papa is dead? Victoria, Joe, Sammy, Victoria, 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 ha! Come on, now you last son. Oh my God, just last son. Oh my, leave me that attention. Ah,
omo kekere to da odun le nkan omo buruku yen se ti omo ma je won ni omo wole olorun so omo ni eje ko je wole to sese de si agbegbe wa exactly mo gbọ pe won fe se itoji kan laipe ti ogun pa o da gbọ se to nbo ni oni bo e to ngbon yi je ka lo jeun bi npa mi ka je lo jeun bi are te ma bale o fe lo jeun bayi lo jeun bayi e lo jeun pa mi o ti jeun bayi o so gbo wa okay wa okay ko si mo lo se mi ja lo now o ti fe lo jeun beyen ko da bo Tani obinrin to lo lokan Rose okan lara awon omo to lu on fe ma mo si ni pa Olorun ya omo si o ni teyan oro Olorun bo ni baba mi kile ti je bayi o zingo kan lawo didake roro oja lo lawo ero pitipiti osapo kanrin awaye ajeje dudu je dudu awo awon agba ijamija gbogbo awon to dukoko ba mi awon lenu mo bijamija awon lenu mo eku ni nbe lona oye ma ka arun ni nbe lona yi esimirin e ma bodo san lo esimirin to egunugun ini pa bo salu aye akala mogbo ni gbebo sale orun eyi eyi aye ba wi legba orun gba woni olohun o gbogbo ota lotun losi ninu ile ota ise ranse oluwa doju ti won oluwa do
Emajo Eme ni ni ogbodo dale eti mo wi loni oya aro ma ro mo woli Olorun o igberoro lara ke wole igberoro e mo ku se e ku se eko e si fi obe si etutu ni won pe leyi etutu iru okunrin wo e nigba ti awon ota mi ani awon eyan buburu ati awon abinoku mi ti won kora won jopo lati je arara mi won wule won subu ni ewo enikan igbogbiera won igbaya kata olodun bere baba yi omo ri odo afidi e tile asibale ti gbegi aribale ntodide ogangan bayi lalake sogi ewo Iru orin Dáfídì, orí karùn-ún, ó lé ní ọgbọ̀n. Ó ní Olúwa, gbógun tí àwọn tí ń gbógun tì mí. Fi ìjà fún àwọn tí ń bá mi jà. Ó ní de àṣà, òun àpáta mi. Ó ní kó wá dìde fún ìrànlọ́wọ́ mi. Fa ọkọ̀ yọ pẹ̀lú. Kí o sì dènà àwọn tí ń ṣe inú ni bí ni sí mi wí fún ọkàn mi pé èmi ni ìgbàlà rẹ. Kí wọn kí ó dààmú kí a sì tú àwọn tí ń wá ọkàn mi lójijì kí a tú wọn lójijì kí a sì mú wọn padà kí a sì dààmú àwọn tí ń gbèrò ìpalára mi. Kí wọn kí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́. Kí áńgẹ́lì Olúwa kí ó máa lé wọn. Kí ọ̀nà wọn kí ó ṣókùnkùn kí ó má sì yọ. Kí áńgẹ́lì Olúwa kí ó sì máa lépa wọn. Nítorí pé àìnídìí ni wọ́n ń de àwọn wọn sílẹ̀ fún mi. Kò sí tí mo ṣe fún wọn. Wọ́n wá ihò sílẹ̀ fún ọkàn mi ní àìnídìí. Ìdájọ́ yẹn wá rèé o. Kí ìparun kí ó wá sí orí wọn ní òjijì. Àwọn rẹ̀ tí ó dẹ, kí ó mú òun fúnra rẹ̀. Ìparun náà ni kí ó ṣubú sí. Ọgbọ́, gbogbo ohun tí mo kà yìí mo mọ̀ọ́mọ̀ sí Bíbélì kí n lè kà sí ọ létí ẹ̀ kó lè mọ bí mo ti ń kà á bọ̀. Mo ti wá sọ ń sìn orí á sọ pé àmì. Ẹnìkan èyí gbọ́ búburú lẹ́nu àwọ̀ ẹ̀bọ̀ rẹ̀. Wọ́n ìgbọ́ dúdú lẹ́nu ìwẹ̀. Mo pa láṣẹ fún ọ níṣẹ́, mo ò dálábà. Mo ní o sọ pé àmì. Àmì. Sọ́ra rẹ, torí kò sí tí mo ṣe fún yín. Bó o bá fẹ́ kí Ọlọ́run kó fi ẹran ara rẹ bọ̀. Tí o sì fẹ́ kí Ọlọ́run jẹ́ kó mu ẹ̀jẹ̀ ara rẹ lámuyó. Ẹ fi nílẹ̀ wòlé Ọlọ́run lèmi. Mo dúró sídìí òtítọ́ àti ìwà mímọ́. Nítorí pé òtítọ́ àti ìwà mímọ́ báyìí méjèèjì ju agbára lọ. Ẹ̀yin rú mọ́lẹ̀. Mo tẹ́ ẹrú ọdún bẹ̀.
E ma ku akuyo bi omo buruku odaran yo ba se ku ba yin niyan e wo bo se nwo a bi opolo atemo re ara re ni o ku ba iwe owe ti so ni bibili bi owe ori kokola ese kejo oni ayo olududo ku ninu ebi be si ni eyan buruku a bo sipo re be ni ni mo gba ti n ba ti tele ofin olorun arakunrin yi o mo wi pe Olorun mo n gbeja won ti re mo si wi fun yin lojo na o ojo n gogo tole ojo kan to lohun owo palaba re ti se gi bayi ijo ise su ni lati bi eja igboro eja igboro wa loyun n wo bi mo ifipa ba ni lo pelu ti bi mo si yin na tun loyun ngba yin na tun loyun bimo omo to nbi ipaniyan lo nje ngba yen na tun loyin to tun bimo o bimo igboro bi eso ti nbi eso no fi da ke ma bi gbe si aye to fogbo bona o emi lo fe ko ba mi ah mi fe ko ba so kasan woli lo bi te kini mi lo fe ko ba lo fe ko ba mi se n ba gbo sesu le mi le be ma gba oju e olopa e mu e mu lo e mu lo e je kan ti o wa ji e ko mo pa e ni ko ni mo pa ba je ni e ma binu woli ko mo pe o le ju enu mi lo ibere nla ko mo fe bere lo won yi kini e Ìyàwó yín kọ́, ṣé wọ́n rìnrìn àjò ni? Níbo náà wà? Àbí ṣé ẹ̀ níyàwó ni? Ìbéèrè ńlá ló béèrè. Ìyàwó mi kú níbi ọdún díẹ̀ sẹ́yìn. Mo ṣàlàyé. Ìyá. Ṣùgbọ́n máa jẹ́ mo ṣì kéré àti rí pé ẹ̀yìn gan náà ẹ ṣì kéré kí ló dé fi fẹ́ ìyàwó mi. Látìgbà tí ìyàwó mi ti kú náà ni ẹ̀yìn ó ti kó àwa nìkan lọ́wọ́ Ọlọ́run. Ojoojúmọ́ náà ni mo máa ń ṣe àárò rẹ̀ nítorí ààyè ẹ̀yọ́lẹ̀ nínú ilé yìí àti nínú iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n mi ò tí ì rí obìnrin kankan bí ìyàwó mi àyàfi ìwọ tó tún wá bí tó sì jẹ́ ẹni tó máa ń kóni mọ́ra gan. Ṣé wòlí ẹ̀dẹ̀ kú farada wọ́n ṣe lè rí i pé màmá wá sọ́dọ̀ yín nígbàkúgbà. Ọmọ ló jẹ́ sí mi ilẹ̀kùn mi ṣí. Ìgbà tó bá fẹ́ wá náà ló lè wá. Ọmọ ló jẹ́ sí mi nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọmọ ló jẹ́ sí mi ó lè wá. Ẹ ṣe sá. Wòlí ẹ lágbára gidi gan o. Tí wọ́n bá gbé òkú dọ́dọ̀ mi, ó máa jí dìde. Ọlọ́run dẹ̀ ń lò mí gan. Kí làṣírí agbára yín? Torí mo mọ̀ wípé ènìyàn lásán ò lè ṣe irú nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ sọ àṣírí agbára yín fún mi. Ìbùkún ni fún àwọn ẹni tí ó pé ní ọ̀nà rẹ̀ tí ń rìn nínú òfin Olúwa. Ìbùkún ni fún àwọn tí ń pa ère rẹ̀ mọ́, tí sì ń wá kiri tinútinú gbogbo. Pé ẹ má ṣe fi ọwọ́ kan inú àyẹ̀wò rò mí kí ẹ má sì ṣe àwọn ìlú mi.
E ma se fi oko yin sile nitori isoro ti en dojuko lowo lowo bayi. E si ma tele imoran awon ore yin tori ero ngba isoro. What? Da. Alaafia ni fun. Eh? Ele ma lo ma. O faramo Olorun baba lola. O faramo Olorun apostle. Ona ye iye mi o mo faramo. Ṣeré agbára mi. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ọ̀rọ̀ àṣírí agbára mi ló béèrè yìí, ó nira láti sọ. Because kò sí ẹnì kankan tí ó mọ ọ̀rọ̀ tó ń béèrè yìí. Ọ̀rọ̀ àṣírí ni ọ̀rọ̀ àjọsọ ni láàrin èmi àti Ọlọ́run. Ọ̀rọ̀ yìí le ju bí mo ṣe rò ó lọ. Ṣé àṣírí ńlá ni? Ó le. Tó bẹ̀rẹ̀ yẹn lè agbára mi ni má jẹ̀mú ni. Ó ní àwọn nǹkan kan tí mo gbúdọ̀ máa ṣe téèbù pé ní consecration. Ọ̀rọ̀ ṣe ó ní láàrin mi àti Ọlọ́run. Àpáta lọkùnrin náà ó dẹ̀ nira láti fọ̀. Kódà gan-an. Kò sọ àṣírí rẹ̀ fún mi. Ó mú le kòkòkò ni. Rose, o gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti mú wọlé Ọlọ́run balẹ̀. Ẹyin ẹ fọ́kọ ara yín balẹ̀. Gbogbo ohun tó bá gbà la máa fún. Ẹyin ìyá mi o, àdọ́gba sọmọ balẹ̀. Ẹ sànú mi, àgbá yín àmọ́ gbọ́dọ̀ wà lọ́jà kó rí ọmọ tuntun mi ọwọ́. Ẹ gbà mí o, ìlú ti dàrú o. Orí ọ̀kẹ́rẹ́ méje, ike abuké méje, gbogbo ẹ mọ̀mọ́, ọlẹ̀ inú erin méje, àtọlẹ̀ inú aláboyún méje, kí ló fẹ́? Ẹ̀yin ìyá, kò sí nǹkan kan ọ̀hún tó wà láyé yìí tẹ́ bá bèrè ti wù ní ṣe fún yín. Àní kẹ́ ẹ ràn án lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí níṣẹ́. Ẹ tiẹ̀ kọjú. Wo, wọ́n fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, kí ló bá wá gan sí àgbò? Ẹ ṣeun o, ọ̀rọ̀ arákùnrin wòlíì kan ni o. Ó ti wa gbègbè yí wá. Kí ló sì dá ṣẹ̀wá gbègbè yí sí ni? Ìlú ti dàrú. Afẹ́fẹ́ ti yí padà. Wàhálà ti dé báwo ṣègùn òbílẹ̀. Bàbá ṣògùn, ewé ọ̀jẹ́. Bàbá rúbọ, ẹbọ òru o. Kò sì sọ́nà kankan tí wọn ò tí gbà láti gbẹ̀mí rẹ̀. Ẹ̀yin ìyá, ẹ̀mí rí ọ̀bọ. Ọlá gidi, okò ẹ̀mí rẹ̀ yí. Àbálájọ tó fi oúnjẹ gbé wá fáwọn àyá mú. Ọba mi ni. Ó ti bà ń tòótọ́. Àmọ́ wá bà ní kò bàjẹ́. Ó ti ṣe tó ń bi tó dé hun. Tọ́ wá rí àwa àyá, á wá àkànṣe sí. Lọ fọ́kàn ara rẹ balẹ̀. Ẹ ṣeun. Lọ fọ́kàn, á wá àkànṣe sí. Ẹ ṣeun. Mo ti mọ̀ pé wíwá mi sí hàn yín. Ìrú àjọ ni wọ́n bá padà. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ọ lè mọ̀ lọ. Ẹ ṣeun. Ọmọ májẹ̀mú. Májẹ̀mú. Bolo tún gbà ló báyìí. Májẹ̀mú. Ta ló gbé òróró tí mo gbé sínú ilé? Òróró tí a máa fi ń gbàdúrà, ta ló gbé kúrò nínú ilé? Mi ò gbọ́ òróró kankan. Má jẹun ojú rẹ o. Ó mọ bí òróró yẹn ṣe kókó. Ṣé òróró wá wuyẹ tó wá fòkun nínú ilé ni? Àmì ò gbọ́ òróró kankan. Ò gbọ́ òróró kankan. Má jẹun bá ẹja o.
E ka san wole. Ah, ka san. Baba mi, si ki so owo ti en wa nu. Ah, o fe jo o. Oh, ba. Bawo ni ororo ise dodo e? Ororo ya bi. The last time ti mo wa sodo yin ni mo gbe, mo fe ma fi se para ni. Ara bi won. Kile ti owo yin o se kin juro bayi. Ah! Emi ko pe nkan ta ma ti ni mu ni wa mu na. Ah! Ewo ni nkan ti yan ba ti e ti so pe e mu ba e de mo mu. Ah! Na je mo ni suru. Ah, ki lo nse? Yin o kin ba agbalagba soro be yen. Exactly. Exactly ko o. E rose wole. E se wole. Paramo Olorun baba lola. O paramo Olorun wa steli. Wole. Ma binu pe mo gbororo yen. Oro lasan lasan ni mi pe idi ni e ti mo fi gbe fun para. E ma binu. Ah. Eh? Emi o binu. Em wole. Ki gan ni asiri ororo yi tori mo re bi ma je mo se binu gan lekan. Ah, o binu. Ki gan ni koko ororo yi ki lo le to fi yato sawon yoku. Ma je ma binu ko si bi o se ni binu o mo bi ororo yi se je lowo baba re. Sori ororo yi o wa lara mo ma je mo agbara ti Olorun yonda fun mi. Beni. Ah, ni bi pade adura pelu Olorun ya temi at Olorun. Olorun fi yi mi pe ororo yi o je agbara lati ma lo fun ise ranse mi. Emi na ri be. Be yato si awon ranse Olorun ti mo ti pade ri wole. Beni. Ah. Ko gbudo tan. Ke sonu. Bẹ́yìn ọba ṣe ìwòsàn jí òkú dìde oríṣiríṣi ẹ̀mbá gbàdúrà tán mo gbúdọ̀ lo òróró àti omi iye bẹ́ẹ̀ ni. Ha wòlí èmi wá gbé fún para ẹwọ ẹ má bínú wòlí ẹ má bínú. O ò mọ̀ tẹ́lẹ̀ ni ǹjẹ́ tí mo ní ìsìn ní òbí náà. Wòlíì, mo fẹ́ sáré débì kan. Ọ̀rọ̀ tá à ń sọ yẹn ló mú mi gbàgbé. Màá kàn yín lára láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ni. Pẹ̀lú máa ṣe jẹ́jẹ́ o. Àṣírí tá à ń wá. Mo ti mọ̀ o. Ó mọ ohun tí ó yẹ kí o ṣe pẹ̀lú àṣírí tí ó tú sí ẹ lọ́wọ́. Bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá. Please subscribe. Gbèríko. Láti máa lọ ṣe ètò tọ́lá. Gbèríko. A lọ jí ọ̀rọ̀ pa àwọn èèyàn níbẹ̀. Ọlọ́run ṣe tí mo bá yín lé. Bẹ̀rẹ̀ ṣé ò sí o? Àlàáfíà ni mo lè. Mo kàn ní kí n bá yín gbóúnjẹ ìwà gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo gbé sí ni. Ti iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ̀ ń ṣe takuntakun. Bàbá mi, a ò lè já àwọn ìwà báyìí. À ń gbàwẹ̀ lọ́wọ́, a ò tí ì lè jẹun. Bẹ́ẹ̀ni, à ń gbàwẹ̀ lọ́wọ́ ló tọ́. Àmọ́ májèmú, a lè já àwẹ̀ náà. À ń fún àsìkò àti ìgbà náà ti ṣe díẹ̀. Ṣètò ẹ̀ ṣètò ẹ̀. Ebi ti májèmú náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, ìyá sí ti májèmú ni. A lè já àwẹ̀ wá. Ọlọ́run májèmú dẹ̀ jẹ̀bú. Ọlọ́run májèmú dẹ̀ jẹ̀bú. A lè já àwẹ̀. Ọkà náà sì dá. O ṣeun o, Rose. Kò tó pẹ́ fún òní. O kù sí ẹ̀gàn mi. Ọkà náà sì lẹ̀. Ha ha ha!
Baba. Baba. Auntie was there with me. You get to be wise. I'll get. So that's if I can call you. So no one will know. That'll get another way. Because it's down with you. Baba, how does it look when you're going to work? My gentleman, that's in your head. How could you see him to put your confessor? Bíbélì Ọlọ́run sọ fún wa nínú ìwé Jùánù orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹta lé lọ́gbọ̀n. Ó ní nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀ Jésù ní sọ̀rọ̀ òun o. Kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi nítorí nínú ayé èyàn ó ní ìpọ́njú ìyẹn àwa èyàn ọmọ Ọlọ́run a máa ní ìpọ́njú ṣùgbọ́n ẹ̀tọ́jú ká mo ti ṣẹ́gun ayé. Bàbá ẹbí ọmọ Ọlọ́run ni wá, kò yẹ kí á rí ìpọ́njú. Nǹkan tí Ọlọ́run gbìyànjú láti sọ fún wa níbẹ̀ ni pé dandan ni ìpọ́njú fún ọmọ Ọlọ́run. Tẹ́yìn náà bá wo ìtàn àwọn tó wà nínú omi tí omi bẹ̀rẹ̀ sí ní rú. Jésù wà nínú ọkọ̀ náà, kò ní kómi ó máa rù, kò ní kí ìjì ó máa jà. Ìjì jà bó tilẹ̀ jẹ́ pé Jésù wà nínú ọkọ̀ náà. Kí wá ló ṣẹlẹ̀? Wọ́n pariwo Jésù. Jésù wá dìde, ó wá ní pé kí ìjì dákẹ́. Ìgbà náà ni ìjì náà tó dákẹ́. Ìtumọ̀ ni pé gbogbo ohun tí ẹ̀dá bá dojú kọ láyé ìlà ìlò wàhálà lọ́tún ló sì. Lẹ́yìn bá ti pe Jésù. Ẹ dákun ẹ gbà mí, mo ní ẹ gbà mí, bàbá kẹ́ ni ọ, ẹ gbà mí. Bàbá kẹ́, mo ní ẹ dákun ẹ bá ń gbàdúrà fún mi. Ohun tó ṣe ẹ dákun ẹ bá ń gbàdúrà fún mi. Bàbá kẹ́, ẹ dákun ẹ bá ń gbàdúrà fún mi. Bàbá, ẹ mọ gbàdúrà fún ọmọ yìí. Wọ́n rán níṣẹ́. Èmi náà mọ̀ ọmọ ránṣẹ́ ni. Ṣùgbọ́n nínú ìwé orí Dáfídì orí kọkàndínlógún ẹ̀dá ìlú ó ní bíyẹn bá ṣàánú fún tálíkà Ọlọ́run náà ló ṣàánú fún yẹn. Bá mi gbé omi ìyè wánu lé. Ẹ pẹ̀lẹ́ màmá. Kí ló lẹ ló ṣe náà? Ó kàn dákú. Dákú ni. Ṣó máa ń dákú dájú tẹ́lẹ̀ ni àjálà ọkọ rẹ̀? Rárá. Màmá, omi yìí ló lè ṣe ní bí ẹ̀mọ́ bẹ́ẹ̀. Tó bá ti mú sí yóò yè. Kò mú. Ààrẹ ò yá kí. Ẹ̀sìn wòlíì. Ẹ̀kọ́ tó ti lọ jíbà. Wòlíì, ẹ ti pa án lọ́mọ o! Ẹ ti pa án lọ́mọ! Bàbá kẹ́, ẹ ti pa án lọ́mọ! Ẹ ti pa. Wọ́n ní aláàánú ti pa lọ́mọ. Wọ́n ní ti pa lọ́mọ o! Kí lè kó kọ rẹ̀? Bàbá kẹ́ mi. Bàbá kẹ́ àní omi iyè mi ni mo. Wọ́n ní ti pa lọ́mọ. Bí ti bá wù. Ìdílé tó fi ti pa lọ́mọ. Bàbá kẹ́. Ní ti pa lọ́mọ. Wọ́n ní ti pa lọ́mọ. Wòlíì Ọlọ́run kọ́ o. Wòlíì Sàtánì pọ́nbélé ni o. Ọlọ́run sì ṣe ìpinnu láti tú àṣírí rẹ̀ ni.
àwọn ènìyàn ní máa ń pa láti fi ṣagbára. Kàyéfì. Kàyéfì bíi ti bò. Ẹ ti gbọ́ nǹkan kan. Ṣé ni bí wòlíì Ọlọ́run ṣe wà yìí? Ẹni òkùnkùn pọ́ńbélé ni. Agbára òkùnkùn sí ló fi ń ṣeṣẹ́ gbogbo iṣẹ́ ìyanu tẹ́ ń wò yẹn. Kì í ṣagbára Jésù. Kì í ṣagbára Jésù. Ẹni òkùnkùn pọ́ńbélé ni. Wòlíì Ọlọ́run wò. Ìránṣẹ́ Jésù pátápátá rẹ̀. Tí ẹ bá ṣe yọmọ tó kù tó kọ̀ jálẹ̀ tó ní pọn o, òun ò ní gbà bẹ́tẹ́lẹ̀ kankan. Òun làṣírí ọ̀rọ̀ fi tú o. Ló jẹ́ kẹ ẹrú kò lóru ọ̀rọ̀ báyìí. Ẹ wo ìránṣẹ́ Jésù òun pátápátá lọkùnrin náà kò jẹ́ láàrin àwọn èèyàn. Nígbà tẹ́ ẹ ti mọ ilé ìtìpẹ́, kí ló wá ṣẹlẹ̀ tẹ́ ẹ fi sọ̀rọ̀ jáde? Ṣé ẹ mọ̀ pé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan bá ẹni tó lóun? Ẹ a ti rí àrídájú àti òkodoro láti fi mú ìdí ẹ̀sìn náà múlẹ̀ torí ẹ̀mí jẹ́ ká wá yọ ní lẹ́nu. Àmọ́ lásìkò iṣẹ́ gbogbo ohun tó bá gbà láà fún ó gbọ́dọ̀ rí ẹ̀wọ̀n wọ́n gbọ́dọ̀ pa kán ta yẹ kán ti ẹ̀yẹ ìsàgbà báyìí ó gbọ́dọ̀ kú ni. Ìyẹn ní wòlíì ni. Ọlọ́pàá. Ìránṣẹ́ Ọlọ́run ni mi. Wòlíì Ọlọ́run ni. Mi ò lè pààyàn. Wòlíì Ọlọ́run ni mo dúró lórí òtítọ́. Mo sì dúró lórí ìwà mímọ́. Nítorí méjèèjì yẹn ju agbára lọ. Mi ṣẹ̀ṣẹ̀ máa fi omi iyì gbàdúrà fún yẹn. Ewu lóòótọ́. Wọ́n buwá pé aláìsàn ni mo sì fomi iyì gbàdúrà fún. Èmi ò ní èròǹgbà pé ọmọ náà máa. Bẹ́ẹ̀ dákẹ́jáde. Ṣé nítorí mo ti ń fi ohun ẹlẹ́bẹ́ sọ̀rọ̀? Ìyá ọmọ sọ wípé bí o ṣe gbé ọwọ́ sórí ọmọ tó sì fún lómi mu lọmọ bá kú. Dé láti mọ̀dà yẹn náà. Ọlọ́pàá. Mi ò ní èròǹgbà. Mi ì sì mọ ohun tó ṣẹlẹ̀ tó wọ́n yẹn fi dákẹ́. Èmi ò fọ̀bẹ́ sọ́wọ́ àdúrà ni mo bà fún ọ. Mo fẹ́ ṣàánú wọn láti bá wọn gbàdúrà pé Ọlọ́run sì bá ń dáwọ́ lè ní mi ò kọ́kọ́ yẹn máa kú. Òun tó bá nìkú ò ń jẹ́wọ́, mo máa gbé ẹ pamọ́ sí inú ẹ̀wọ̀n títí a fi tìjú sísàlẹ̀ òkùnkùn tí a ó sì fi gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́. Nígbà tó bá délé ẹjọ́ dá mi wípé ẹjọ́ ìkùnà bàbá fún ẹ. Olúwa tú bàbá mi sílẹ̀. Olúwa kò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ tí wọ́n fi kàn yìí. Olúwa ẹ̀ tú sílẹ̀. Olúwa ẹ̀ tú sílẹ̀. Ọlọ́run má jẹ̀mú. Ọlọ́run 1930. Ọlọ́run Babalọla. Olúwa ẹ̀ tú sílẹ̀. Olúwa àwọn áńgẹ́lì rẹ kó tú bàbá mi sílẹ̀. Olúwa ẹ̀ tú wọn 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 sílẹ̀. Nínú ọgbà ẹ̀wọ̀n tó wà náà. Olúwa ẹ̀ tú wọn sílẹ̀. Olúwa ẹ̀ tú wọn sílẹ̀. Ní orúkọ Jésù. Olúwa ẹ̀ tú wọn sílẹ̀. Bá mi wọ́ ọ̀nà tí dádì mi á fi jàre ọ̀rọ̀ ilé ẹjọ́. Dádì mi ń ṣe apànìyàn ẹjọ́. Dádì, ẹyin ni mo bẹ̀ sá ẹjọ́ sáà. Kí n má mu ọsàn torí pò ń bẹ̀ mí. Má jẹ̀mù kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe sórí nǹkan tí ojú àwọn aláṣẹ jù máa ń rí. O lójú bàbá ẹ̀ rí yẹn. Bẹ́ẹ̀ ni. Kò lè ṣeé ṣe o. Ó nìkan ni. Bẹ́ẹ̀ ni. Aláṣẹ ti bà bẹ́ẹ̀. Dájì mi. Mo rò wípé. Dájì mi. Yá. Wọ́n ti tọ́ ni wípé inú mi bàjẹ́ gan-an. Nígbà tí ètò wa kò ṣiṣẹ́ lórí wòlíì. Ṣùgbọ́n a dúpẹ́ gan-an lọ́wọ́ ẹni tó ti ọ̀rọ̀ ìpànìyàn yẹn sí ọ̀rọ̀. Ọ̀rọ̀ gidi ni wọ́n tì sí lọ́rùn. Ẹ wo mo gbó ṣùgbà fún wọn. Ẹni yẹn ṣeun gan-an. Ó ṣeun gan-an. Bọ̀ dádì mi, ó rò wípé ẹ máa ń gbìjà wòlíì ní ìpàdé oníwàásù tẹ máa ń ṣe yẹn. Mo kórìíra ẹ̀ ju gbọ̀nsẹ̀ lọ. Mo kórìí ojú ayé lásán mò ń ṣe. Dádì mi. Bẹ́ẹ̀ ni dúró náà. Ṣọ́ọ̀ nìkan ìránṣẹ́ Ọlọ́run lágbègbè ni. Ó bá gbogbo wa ń bì ni.
to fi wa di pe wole olorun lo tun wole olorun lo si o 90 kilo gba confirmation 90 kilo gba cola daddy mi gbogbo wa la lami ororo to le wa gba customer lo mo wa lowo to so wa da alaise alaimo se mo ah e wo daddy mi bo se e ko ri gan ni a lo rami rami a tun riru e mo ah ka ma pade mo laye ka ma pade mo ah daddy I need to Odo woli na ni mo nlo baba mi o so nlo eh nibo ni won lo ati bi pe ojo wo ni won ade gan o wa lodo awon lo what koya woli ma te mu woli woli je ka soro woli ah ah ki lo sele so fun mi won fun omo ti ara iya ni omi ni omo na si gbadu what ah ah but Woli o le payan mo le gba eri won je wo ma je mu fokan bale emi ma sa gbogbo ipa mi lati ri pe won jade lati mole awon olopa ah bo ti le je wi pe ah o ma soro gidi gan o sugbon ma gbianju iwo fokan bale so ti gbo ma banu je o pele olorun ma je mu Olorun oroke gba ni Olorun Abraham Olorun awon woli o tere o oni kin du lori otito oni kin du lori wa mimo oni ki ma wa agbara kankan kaki oni bi mo ba ti du lori otito ati wa mimo oni mejeji yen gangan agba ni mo si duro lori otito to emi re o woli re omo araye ati gbe mi seyin ati gbe mi si ni wo kini oni mo pa ni boloju re wa boloduma olorun paul ati sila ibo loju re wa olorun joseph eti ati moli laimodi ibo loju re wa olorun danieli eti aso si nu iwo kini gba mi ah kilode emi o pa yan bona oluwa gbogbo ota to gbimo po gbogbo awon paito gbogbo awon eyan mimo ogun ni di ise iranse awon ta jo nse pade ni ijo kaani awon ta jo wo suutu awon ta jo wo kola kaaki won ti bere ote o inu n bi won won ni se mi nikan ni won ni woli olorun nibi woli olorun lohun Olorun wo lo gbe mi ga da won lohun ba mi da won lohun fo mi ba won ja fina ba won ja fara ba won ja gbogbo igbimopo won lati so mi si kolobo je ko dale won lori ah oluwa tu won ka da ide won ru oluwa gba mi Sanu fun Yomi ninu ofin aye o Yomi ninu ofin aye Yomi ninu ofin yo buburu Jesu Christi
agbani lagba tan o yo mi o ninu ofin aye yo won ninu ofin niyan buburu o Jesu Kristi agbani lagba tan o yo won ninu ofin aye yo won ninu ofin niyan buburu o Jesu Kristi agbani lagba tan o yo won o ninu ofin aye oluwa yo baba mi ko ninu ofin aye oluwa won se nkankan oluwa yo won ko ninu ogba ewon tan wa oluwa yo won ko ninu oluwa yo won olorun baba lola olorun 90 oluwa yo won ko ninu ofin aye oluwa yo won ko ninu ewon tan wa oluwa baba mi o won kankan nipa esun tan bi kan won yi oluwa yo won ko ninu ofin aye oluwa yo won ko ninu ofin aye oluwa yo won ko ninu John chapter 4 verse 6 to 7 ti o ju imoran gbogbo lo yo so okan ati ero yin ninu Kristi Jesu kin pa gbogbo isoro mi ti kin tesiwaju nipa ijoro okan Jesu Kristi ejo ma binu si mi mo ni flat tire ni ejo mi ni pa dodo yen ejo bo ma pe sa you won wo ni gangan kan lo ye kin toju ja ni ko se bi won se mo mi na ti paso kile sugbon bi eru na se se ni duro na paso kile bu ni moto mi o ni bi wo ni ti se wa lewon ba pastor kile mi kan ni gbogbo aya na yin won le mo bodo wa nkan se si mo fe bere lowo e ki lo mo nipa iku odomobirin ti an soro npa e lo pa ori si ti mo tin fun ni na le ti fe gbo o mi yi e ti mo ma lo fun gbogbo awon yoku ti won ise iyanu gba o na ni mo lo fun omo o se ku oye ni o fe je wa bi ko bu ko sese gba ipe lati court registrar ni osan yi oni pe ose yi gan lo ma dajo e boya court ti pe omo re ma je ko da bi re fun ko si je omo yi pe ai je wo re lo fe so di omo orun kan olopa ọlọpa ọrẹ yín kan ń bọ tẹ bá débi ló gbé oúnjẹ wa ìyàn tó lẹ àti ẹfọ ríro látara
Eleni meji o fe ran si abode wa nbe shaki wa nbe funkun wa nbe ati eleni dodu to ba gbe fun yin e ma gba debi te je o be ba le dan o te ba je onje o iku ni o ki la so ki lo so o tun fe lo fun mi ni bi bayi na ko le work ola e pin balu ma ku si ko le work eh mo ko re ni omo elewo kini to nse ka ke bi pada da wo wa lele ti baba re se ti o pin ah omo wo ma je mu omo wo le ko yen ni pelu gbogbo owo ojo to wa ni ma je mu an gba duro gbogbo di ti baba re ko si gbogbo ro gbogbo di ti baba re ko si o tun wa o tun le mo lenu lati tun mo kede ka giri iru kilo mo nse eyin omo iru eje buruku wo lo wa lara yin ma jemu ma jemu ah ku aro ti baba re omo elewo eyin mejeji e gbo nkan ti oluwa ni fun yin psalm 37 verse 14 to 20 e le si te ba ni bible te ba gbe bible ni dan ni si awon eniyan buburu ti fa idayo won si ti fa orun won le lati so talaka ati alaini kale ati lati pa iru awon tin rin ni ina ni ona otito ma je mi iwe na ida won yo wo aya won lo orun won yo sise on die ti olododo ni saju oro opo eniyan buburu awon eniyan buburu nitori a o se apa awon eniyan buburu sugbon oluwa di olododo mu gbegbegbegbenu re so si awon pejeji na lo fi bi paroko fun aroko babo emi ni kemi wa jise ti olorun ni fun yin ni olorun ku seun pastor leyin na pastor ni yin o ye ki o ye yin ju bayi lo ire o e pa je sugbon Ah, oh God. My officer. My officer. Kolade Kolado. Oh my God. Kolade Kolado. Kolade Kolado. Ya wole ta. Ah, ma se yo ni ma se yo ni bi jare, ma se yo nu. Eh. Wo ina o kan mo tin bo. Ori ko mo wa gbadan. Mo ti je, mo ti yo. Wa ni ke ma gbe package ti ti e wa. Ah. Ah. Mo de ti wa je mo bayi o. Ah. Kilo wa nbe gan na? Kolade. Iyin ati egusi, won wa fi trust me ni. Dropa ore yin kan bo te ba de ni lo gbo nje wa yan yan to le ati e fori ro e fori wa lata eleni meji o fe ran si abode wa nbe shaki wa nbe funkun wa nbe ati eleni dodo to ba gbe fun yin e ma gba debi te je o be ba le dan o te ba je onje o iku ni o pascal o se ṣugbọn mi o je kolade ngba wo lo bere si ni kan kan si lo best food e ni mo trust e iwo je pe mi o ni ti fun e ni kan wa ti gba lule wa so pe o ni je ri o gbọdọ je onje ni kolade ani bi o je Pascal,
Qui va faire comme Miché? Hein? Pas au Doshimo. Oh, anyway, il y a au Mata. She won the candy call that day. She won the candy. What's the jack? We won the glory of cocoa buffoon. Eh, she bought your car when? What's the jack? What about the batty? You only won it here. You only won the bewa. Oh, little damn bewa. Pasca. Ha ha. You're not going to pay me. Ha! Et il y a ni il me colle mauvais paille, ou rien de mauvais paille. Et on dit, ah, ouais, je vois, pas mal dans les babas. Mo fe ke tun iwadi se lori oro okunrin wole yi eniyan mi ni won won ki se apaniyan rara sister mi mi o gbagbo tele ni o sugbon bayi mo ti wa gbagbo tori arakunrin yi so pe kankan ma sele si gele bo se so be na ni kan se sele mo ma tu iwadi yen se Je suis un peu plus grand. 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 Mo ma tu isude sale. O ga o we amosi ori karun. Ori karun ni o. Ese ikeji di ni ogun. Egbe ni fun eyin ti e nfe ojo Oluwa. Kili eyi o ja si fun yin. Ojo Oluwa okunkun ni o. Si je imolé. Vous connaissez. Habitué à nous revivre. Habitué. Vous m'avez qui le tout fait? Yeah! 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 Ah! Ah! Yeah! Yeah! Ah! Yeah! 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 Ah! Yeah! Yeah! Ah! Yeah! Yeah! Eh! Ah! Qui le sait? Daddy! Yeah! Daddy! Ah! Ah! Madame Mouni! Ma je mo mo wole olo o ti wa ba mi loju o ti wa loju loju orun ni ha ki lo wa sele ile ti su ni dadi ki le mi ba ile ti su mi ori nkankan ni ha mu daru eri mi mo se se yin gbogbo e duru mu ro ko temi pe dadi ha furu furu mi ori nkankan ha ro si mi ori ni ha ro si mi ori ha omo o da yen ni ha kuku ti omo yen ni ba je mo a omo mo yo lo ko ba ni Je suis un peu plus de temps. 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 Je suis un peu plus de temps.
Ìyá, màá fún yín ní 100,000 naira tí ẹ bá lè jíṣẹ́ tí mo fẹ́ ràn yín. 100,000? Gbogbo òun pọ̀. Iṣẹ́ wo lẹ fẹ́ kí n bá yín ṣe pastor? Ń ṣe gbogbo iṣẹ́ tẹ bá fẹ́ kí n bá. Owó yìí pọ̀. 100,000. Àkọ́kọ́, màá gbalé kan fún yín sí ìlú. Ibẹ̀ lẹ wà láàrin oṣù mẹ́ta. Gbà yín lẹ́tọ̀ọ́ lórí ráyè jíṣẹ́ tí mo fẹ́ ràn yín. Àtúrò mo fẹ́ lóye láti kọ ẹnìkan lẹ́kọ̀ọ́ ni. Kò sí nǹkan tí mò ń dúró mú náà lé ọ̀hún tẹ́lẹ̀. Kò sáburú níṣe. Oògùn kan wà, ó máa ń pọ̀ sí heartbeat. Tí èèyàn bá ti lo oògùn yẹn ní ọjọ́ méjì gbáko, wọn ò rò pé ẹniyẹn ti kú ni. Ṣùgbọ́n yóò máa mí sínú kò sẹ́ni tí ó mọ̀ pé kò tí ì kú. Oògùn yìí lè máa fi lé yín lọ́wọ́. Oògùn yẹn wà lò fún làbá kí ọmọ yín. Lẹ́yìn ọjọ́ kejì, ara yóò ti ṣe. Bẹ̀kẹ́ bá ti fún oògùn yẹn tán, ẹ gbé lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí à ń pè ní wòlíì Ọlọ́run. Ẹ bá ti gbé débẹ̀, ìyẹn fi yókù lẹ̀. Irọ́ ìlèṣe, làbákẹ́, ọmọ kan ṣoṣo tí mo bí, irọ́ ìlèṣe. Ṣé torí owó tẹ fẹ́ fún mi? Ìlèṣe o, ẹ dákun, ìlèṣe. Ìlèṣe irúṣẹ́ báwọn, ẹ dákun, ìlèṣe. Ìyá yìí, kó o di ìbéèrè mọ́dé ni. Wo ìránṣẹ́ Ọlọ́run àlàyé mi ni Ọlọ́run ló pè mí. Ṣé o rò pé màá rí gbólẹ̀ kí n ti wà tọmọ rẹ síbẹ̀? Bíbélì tí Ọlọ́run gbé lé mi lọ́wọ́ yìí kò ní kápá yẹn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́ àwọn tí wọn bá mọ iye ká kọ́ wọn lẹ́kọ̀ọ́. Sórí oògùn tí mo sọ yìí tọmọ rẹ bá lò kò sí nǹkan kan tí ó ṣe. Kí mo gbàgbọ́ kí wà tọmọ rẹ kẹ́ ẹ kú ná. Oògùn yẹn India náà ti káwọ oògùn yẹn wá. Òun làwọn ọmọ ogun máa ń lò lójú ogun tí mo fi ń dín fáwọn ọ̀tá àwọn tí wọ́n rò pé wọ́n ti kú tán bá ti mọ̀. Mo fi Kristi tí mò ń sin mo fi kúra. Kò sí nǹkan kan tí ó ṣe. Ẹ fọkàn balẹ̀. Ẹ dákun, sẹ́sàn ni oògùn náà ní sọmọ mi láburú kankan. Ẹ dákun. Ìyá Alábàkẹ́, fọkàn balẹ̀. Ha! Mo mọ̀ pé wòlíì Ọlọ́run gan ni ọkùnrin ọ̀hún. Ọkàn mi ò balẹ̀ láti ọjọ́ tí mo ti jẹjẹ́ ọ̀hún. Ṣùgbọ́n owó tí mo gbà ni ò jẹ́ lè jẹ́wọ́. Pastor Kele. Please subscribe. Bó ti rí nù. Bàbá Jígbọ̀n, ṣé o dá yín lójú pé oògùn yìí yóò ṣiṣẹ́? Èmi atolúgbòkun tí jí gbọ̀nà kankan mọ̀ ni. Sáà ní ọ̀jẹ́ ni. Ìwọ sá ti sá bólóògùn bá ti wí fún ọ. Ọ parí. Bàbá, mo jẹ́rìí yín gidi gan. Mo kórìíra Pastor Caleb yẹn. Bóyá òun gan ni ń lo ògo mi gan. Òun náà ni ọ̀jẹ̀. Bàbá, tó bá ti di ọ̀gànjọ́ òru, ọ jáde ní hòhò gedegbe.
o wa gbe ebon lowo o gbe laluja ni o to ba ti laluja to ba ti wa wonu gbo tan o wa peri re a pe down ni to ba ti peri re le meta igbe roro bayi lara ke wole orun le ro pastor kele emi ni mo so fun obe iku re de emi mo so fun obe orun le ro e orun le ro baba e se a tu lira oda o kile o abi o kile o paito ah paito paito o kile o ma jemu ma sodi bi bojulowo yin ma jemu ajeti edidi sokele ma jemu ati de baba mi ah ma jemu wo alaafia kokoko lele alaafia jidan sagu ara mi ya alaafia ko lele ma jemu. Wow! Qui l'a donc répondu là, papa? Qui l'a dit? Qui l'a chef? Ah, Rose! Hein? Rose! Mi babou! Rose, farabale, ma jagbimo, bela ma be. Chiwo la ma be. Ni souro, ma jemo, ada fwen. Mi a gouf. Ma jemo, ada fwen. Iwona ada gba, ni souro. Ma jemo, eche wo ni mo che. To fi gboju lowo mi enikan pere lo ni abara lati gba ohun ti o ni olorun nikan se ni baba ohun ti o ye ki e bere ni wi pe kini ohun ti e se fun olorun ti o fi gboju mejeji lowo yin to ba wa je pe yen e ma jemu iranse olorun ni mi o olorun o le se bi si mi olorun o le gboju lowo mi se bi eyin ati omo yin le n gbero lati se bi fun baba mi. Ṣùgbọ́n a padà pàrọ̀. Kí ló tún wá dé? Wọ́n jẹ́ mú kí ló tún dé? Ṣé kọ̀kọ̀? Ẹ ṣí Bíbélì yín sí Psalm 105 verse 15. Ò gbé Báìbù wá o. Ẹ ò gbé Báìbù wá. Ẹ̀yin náà ò ní ojú tí ẹ ó fi kà á. Ẹ ó ṣàlétí tí ẹ ó fi gbọ́. Àbí ẹ jẹ́ yanyín tèmi. Kádì mi. Láì tí kò ṣọlá yìí ni mà ń lọ pàdé bí báyìí ni. Rosi ìta ìta wa náà ló jẹ owó náà kò jẹ kí ìta wa kò tẹ wà lọ́wọ́ jẹ ìta wa tẹ wà lọ́wọ́. Kí ẹnì kankan má ṣe fi ọwọ́ kan ẹni àmì róró mi. Kí ẹ sì má ṣe òlí mi níbi. Ẹ̀yin ti tàpá sí òfin Ọlọ́run. Ẹ ń wá gbogbo ọ̀nà láti mú ìránṣẹ́ Ọlọ́run àlàyé ṣubú. Lóòótọ́ ni, àmọ́ àpapà ṣe nǹkan kan fún wòlíì. Káà ṣe nǹkan kan fún wọn, ó kú ni. Ẹ̀yin ń gbèrò láti ṣe ibi sí ìránṣẹ́ Ọlọ́run. Ẹ ṣí Bíbélì yín sí Matthew 12 verse 34 to 37. Ẹ̀kọ́ Bíbélì la wá. Ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe iṣẹ́ búburú, yóò ṣe lè sọ ọ̀rọ̀ rere. Ẹ tẹ̀síwájú. Nítorí nínú ọ̀pọ̀lọpọ̀ ohun inú ni ẹnu ń sọ. Ènìyàn rere láti inú ìṣúra ọkọ rẹ̀ ní mú ohun rere jáde wá. Àti ẹni búburú láti inú ìṣúra búburú ní mú ohun búburú jáde wá. Ṣùgbọ́n mo wí fún yín, gbogbo ọ̀rọ̀ wèrè tí ẹ̀ ń sọ, a ó jíyìn rere rẹ̀ lọ́jọ́ ìdájọ́. Ẹ tẹ̀síwájú. Nítorí nípa ọ̀rọ̀ rẹ̀ la ó fi dá a láre. Nípa ọ̀rọ̀ rẹ̀ a ó sì fi dá a lẹ́bi. Bàbá, ṣé ẹ jẹ̀bi báyìí bí ẹ jàre? Mo jẹ̀bi, mi ò jẹ̀bi, a jẹ̀bi, àti Rosi jẹ̀bi, a jẹ̀bi. Níwọ̀n ìgbà tí ẹ ti gbèrò láti ṣe ibi sí ìránṣẹ́ Ọlọ́run àlàyé, ẹ ti ṣe ibi sí náà nù. Ẹ wo, ohun tí ó yẹ kí ẹ ṣe ni pé
ki e gbajo aidariji ese e wo emi ko mo fo yin loju o olorun elesan ni o emi to Why can't I catch this criminal? This man, a foolish man, pa. Let us know if they come. Where you going to escape? Say she won't show up or not. Go catch her for way to San Farado. She don't make me invest. My own chill and stuff. I'll kill her before you call me. Pastor Caleb. The master planner. Thunder fire you. When I fought your grandfather or grandmother, not be devil. This man for kill himself. I go wash you this bed for everything. And because I said it's a pastor, sir. I won't rush your Lord. I'll say no general war. Sir, I won't let my pussy. You go die for Jim. My Jim will die for you. Ah! Are you? Ejenu, imagine what that song. Eya, Ejenu, imagine what that song. It's Shano from you. Ibina. Ah! Kileb, you know more. Kileb, Ogunshipe. Ori, Ireni, mo wa pe lale yo. Iwa la aye re n bi mi nu gidi gani. E a ti se iwo ri ba ti se ona osisi fun mi kele tin ba ti pe olale ki eleko orun kon sile kon orun fun oni o kele bu o na elephant be this. Don't die. Falana. Oh. So bad, we are just over. Oh, Tony, pay Arakony, and one lower. A man's in Beloke, pay. It could cause him bottle, boomy, cock, bay, and go to Basso. Then. Bawa ba nse se mi laye ko ma ba eledu ase lalade orun bo se ri gan o igbona nje o fo kara re bale awon ya ti fun mi lona abayo bo ba doganjo loni a wa mu se se perewu ya fi pade sa go meji oru a wa bere se gbogbo e lo ni yanju a go meji o be ni ama wa gbo o a go meji ohun o gbodo ye o. Bobe ye, e won be loko longe. Ko le ye. Won ni pehun bayi la mu be ji. Bo ba mu gba ta o mu le ye. Ko gbodo ye. Kare ko gbodo ye. Yo se ninu. Oju mi doju re o. Oju wa wa doju Olodumare. Ah, ko si yo. Ti da ba. Falana. Ese, yigbona. Dandia. Bo la debi ese olubi ke mama wo mi ran o sa ibi ke iwoda ah enike ma sakin logbe o se iwo won idaraba lokun be ni baba la mu ni ko la mu oya a o
dowere npata o ya so wale ah ele yo so wale o o wa da ba o ele mo ka ja na mo ka o o wa ran gaga ka ti agbo ka le bi wa di ka eyin ku le de ka ateni re ateni bi o ba do mo teru ka ah ewo e man le si ta ki lo lo be ni awujale lo le pe be ni ijebu lo lase be ni atoro saki ati pe awujale atase ijebu o ye so wale ah Ewo oparun jegejege awo nugo oparun jegejege awo olugodan ran mo se won se ku o e mo ruko ku ku opa ni e de ke mo ruko arun karun pe ni re e mo ruko asasi kasa ti o mo ah ewo le ewo mo keke buru ewo mo leje leje to wa na me na ku na e gba mi ah edire e mo ma wo mi ran edire e mo wo mi ran o ah ago meji to ti koja ah ago meji ti koja eh ewo ewo Ijoba ruku si dada o Jesu deto o Aje ni bu Jesu o ni o bala ah anju mi e ka so ma je di fa ye ni bu Jesu e wo Jesu ni kan lo ni ile ati agbupe e wo e fi aye ni bu Jesu ile aye ta wa o ni agbara se je di fa ye ni bu Jesu ah olo awa Ebi aye yin ku Jesu. Ohun ni olugbala. Ah, o ni iye ni peku. Ebi aye yin ku Jesu. Ebi aye yin ku Jesu. Ala dugu ebi aye yin ku Jesu. Ba mi di lo. Ba mi di ku ba mi o ni ku. Ba mi o gboro ku mo ma mi. Mo ma mi. Igba David dodo won gbogbo ran won lo ti boyan yan ah baba ka mo po ro ko ba mi ti ku o fala na ti lo ah oyin si lo lafara eti o si lori mo ori lo fie fie atapa ko si lowo mo owo di lagba opalamba ti oyinbo fo onigbanso ori so ketekete ku isopin ah awo lo baba olo awo lo omo wewe bodo lo kanrin kese ah mi si lo ade yi olohun o du o ti o Ah, mi lo, baba ki la re se bayi. Awon mo le o ni pada leyin o. Ah, ba mi a jo so bayi o. Eleduwa. Eleduwa ba ji ba mi. Eleduwa ba ji ba mi. Ti go bayi, mo le se gba ipe.
wole Olorun na wa o. Ah. Emi go sese gba pe lo ti to. Olorun ki fi awon ti re sile. Ah ah. O ga o. Iranse Olorun si ranse Olorun. Olorun faye gba ni. Olorun faye gba ni. Olorun ma mo faye gba awon kokan lati fi ogo re han ninu aye awon iranse re. Ebe Olorun ba faye gba ko sen to be lati pe iranse Olorun ni lati dale tabi lati kuba. Olorun faye gba ni. Iranse Olorun bo le so ri pe nitori ti temi gan l'Olorun se gbe yin wa si ahamo lodo wa mi bayi. Nitori pe to ba se yin te so pe enikan ma gbonje wa. Ah. Ogbeni odaran mo buruku Pascal e ba ti pa mi sonu. Ah, ole Olorun e wo esun gan. A dupe esun gan. Nitori ebi Joseph l'Olorun se je ke Joseph wonu ewon. Ti ba se pe Joseph ba re ninu ewon, ibi o pa awon iran re ku ni. Ah, Olorun o ki nse nkan ko ma fa yo pele. E ni ba se pe mo wa bi nisin, e ti jeyan. Ateforiro. Eleni dodo. E ti lo so o. Pascal ba ko pa mi so ni. Ko ba ko pa yin ade mo boya e ma wonu orun apade ni. Aborun rere. Orun rere ma wo lagbo. Ko ko be sa ni wi pe adupe lowo Olorun. Inu mi dun pe Olorun na lu mi lati yo yin ninu ewu. Opolopo igba ti Olorun ba fe yo awon eyan kan ninu ewu, a wa fi awon iranse re si asiko ati aye ti o sun won fun won. Awon ro pe Olorun fi ya je won ni. Won mo pe Olorun lo won fun ogo re ni. Olorun a ma ko wa yo. Please subscribe. Eran le mi bo yo de gba mi lowo re ni o. Omo ina mi maju ni. Ona mi maju ni. Eni o si jo na wa. Balana ti lo, o ti ku. Emi o si fe ku e sanu mi. Alana to lagbara toju temi lo, o ti ku e dakun e sanu mi e gba mi lowo re ni o. E gba mi o. Baba. Eyin. Emi o lagbara iku ati iye lowo. Owo Jesu nikan lo wa. Ah, mewa nbe lowo re. Seyin le ku mewa tin be lowo re. Ah, Olorun ma jemo ni. So ti ye yin, lojo kini ana mo je ko ye yin, mo ni wole Olorun ni mi. Mo duro lori otito ati iwa mimo. Nitori ki mejeji o jagbara lo. Gbogbo yin si bere si ni dukoko mo mi atabi mi. So ti ye yin. Ah, e tu wa de nse, tu wa ni omo mi se nkan fun yin, ko si ntomo mi se fun yin, ko si ni agbara iku ati iye lo bo se so. Owo Olorun lo wa. Anu mi ni e se o. Mo nku tan lo o. Owo Jesu ni ye wa. To ba je pe looto le fe ye. Owo Jesu ni ye wa. E ku aye yin. E da sowo Jesu. E se. Te ba ti ku bayi, te ba ti da sowo Jesu ba, e wa file. Ko ma to yin lo bo se wo.
Cherry ke ma tele gba mo ma je mu aba won wo li gidi ti olorun pe idajo ni o pada ja si e fa eyin fu Jesu ni to ba je pe ba na ni mo fi fun mo fi fun won fa ye mi fun Jesu Jesu ko ni je Jesu mo pe fun yin Benny, e pe oruko yen Jesu ani Jesu ni ke pe e tutun pe bo la pe Jesu tori te ba pe emi a ku lodo yin bi e gbodo mo pe kini mo poruko e fun yin Jesu ah te ba ti faye yin fun gbogbo n to n se yin atan le mo se tan e se tan mo se tan seri gbogbo awon woli ika awon baba lawo awon pastor ike tori kin se yin nikan ogun awon eyan mi mo na won doju ko mi bi won se doju kan baba nla wa nu eyin baba baba lola won doju kan baba to ti pe nitori ami iroro to wa lodo aye won awon pastor egbe won won doju ko won won lu koko mo won ama e wo dajo to tele won iku ni o ah iku ni bi e ba ti ri ranse olorun ti ma jemu olorun wa lori aye e fi ile e fi ile e ba nle awon pastor ike tan sogun oni ko to tun se mo Jesu ayanda amoru wa yi e fi wale ila ti mo ko soju ke se lasan ila ma je mo tan baba nla mi ko fun mi ni e su ara yin o e su ara yin o e su ara yin o se ti se tan se mo sa ti bo e ti bo e kunle ni ah e kunle n kunle e kunle ni o fara mo gbo ara o lowo ah my net ona temi ta e so tele mi Jesu Oluwa Jesu wa gba oni agbatan Olorun mi ni awe mo we mi o fara mo Olorun baba lola o fara mo Olorun apostle ona ye yi e mi o mo fara mo Olorun baba lola Para amor.